láyé lágbára. Orúkọ tèmi ni Ọ̀ṣínní Àṣàkẹ́. Àkọ́lé ọ̀rọ̀ mi lónìí ni eré ìdárayá. Eré ìdárayá làwọn eré tí a máa ń ṣe lẹ́yìn iṣẹ́ òòjọ́ wa. Oríṣiríṣi eré ìdárayá ló wà bíi bojúbojú, ẹkùn mẹ́rọ, ta ló wà ní ọgbà náà, ẹyẹ mélòó tòròǹgò wálé, aláàpamọ̀, aláàpagbè, ẹyẹ òtítà, ìjàkadì, òkòtò títà, àárín títà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àǹfààní púpọ̀ wà nínú eré ìdárayá. Ìkíní, ó jẹ́ ọ̀nà tí a gbà dárayá. Ìkejì, ó máa ń fa kí ara wa jí pépé. Ìkẹta, ó máa ń fa ẹrẹ̀ ọ̀pọ̀ láàrin tọmọdé tàgbà. Ìkẹyìn, ó máa ń fa àjọṣepọ̀ láàrin ènìyàn. Níjà yìí máa ń ṣeré ìdárayá. Ẹ tẹra mọ́ nítorí àwọn àǹfààní tó wà níbẹ̀. Èmi ọmọ onítọ̀ọ̀tọ̀ Ọ̀ṣínní Àṣàkẹ́ ó dìgbà. Bẹ̀yì kí orogún ìbẹ̀ láti ṣeré wá. Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi orogún. Ẹ jẹ́ bá mi ṣá wọn láti ẹ̀wọ̀ ẹ̀.